ẹni ọba ti tẹ ni Ọlọ́run fẹ́ ṣáájú. ẹni tó ń fẹ́ tọ́lọ́run fẹ́ ló ti ẹni tọ́lọ́run fẹ́ ló ti síwájú. wọ́n sì fẹ́ bí nǹkan lọ́dọ̀ wọ́n fẹ́ bẹ́ẹ̀ nǹkan lọ́dọ̀ rẹ ni. kò ti mọ̀ pé kò mọ̀ pé ó ti fún ọ ó ti fún ọ ní nǹkan tó fẹ́ nǹkan tó fẹ́ béèrè. lọ́fà lọ́fà àbíọ́ ní kọ́ dákun ọ̀la àbíọ́ ni ọkọ̀ dákun Ọlọ́run nínú àdúrà wa nínú àdúrà wa kọjẹ́ wàá ń ká lẹ́sù dákun dá a lóhùn dákun dá a lóhùn dákun dá a lóhùn àbí ọkọ̀ dákun wọlé àwọn tó dá lóhùn wọlé àwọn tó dá lóhùn kó tó dòní láti gbà àkọ́kọ́ títí di sìn dákun dá a lóhùn wọlé àwọn míì lọ́wọ́ ń sísìn ọ̀ọ́dẹ̀sẹ̀ ń dá wọn lóhùn lọ́wọ́ ni agbọ̀nmọ́bẹ̀ ọ́ dákun dá wa lóhùn fún wọlé àwọn kan pèlè ẹlẹ́kẹta nu wọn èdè wọn èbí ọ́ àmọ́ wọn ò dé ó sì bí ọ́ ó sì dá wọn lóhùn ó sì ti mọ̀ wọ́n kalẹ̀ kí wọ́n tó dé pèlè kẹta ni àfi bí ọ́ dákun dá wa lóhùn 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 Ọlọ́run dákun gbogbo àyíkọ́ aṣíwájú Ọlọ́run dákun mọ́tà dá wa lóhùn ẹ̀ Ọlọ́run dákun gbogbo òtẹ́ wa síwájú ẹ̀ dákun mọ́jà ká lóbi fò dákun Ọlọ́run gbogbo òbéèrè wa mọ́tà fi lé wa lọ́wọ́ Ọlọ́run gbogbo tí ń pa aláyà mọ́tà fi aláyà balẹ̀ bẹ̀ ìbéèrè wa mọ́tà fi lé wa lọ́wọ́ Ọlọ́run níbo Muhammad sallallahu alayhi wa sallam àmín wa mẹ́ta mẹ́ta. Àmín. Àmín. Àmín ya Allah. Al-Fatiha. At-tahiyyatu lillah. Àmín. Bismillahir rahmanir rahim. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. التحيات لله الزاكيات لله الطيبات صلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام عليك وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وحده لا لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله آمين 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 يا الله. ẹ̀sà tọrọ làwọn bàbá wa tọrọ ẹ̀sà ìtọrọ gbèsè gbàrọ̀ gbùdú ìtọrọ ẹ̀sà rẹ̀ ni mẹ́la bàbá wa tọrọ ẹ̀sà ìtọrọ yìí ẹ̀sà ìtọrọ yìí ẹ̀sà ìyàn ẹ̀sà ìyàn òun ló gbé ìtọrọ rẹ̀ kalẹ̀ òun ló gbé ìtọrọ rẹ̀ kalẹ̀ gbogbo àwọn aráyé tá a sì ní àná Muhammad sallallahu alayhi wa sallam lẹ́ẹ̀mẹ́ta sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam. àmín mẹ́ta. Àmín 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 ya Allah. òun gan ló máa ní ẹ̀sà ìtọrọ. òun gan ló máa ní ẹ̀sà ìtọrọ. ọwọ́ àtẹnu rẹ̀ jáde pé ẹ̀sà ìtọrọ. ọwọ́ àtẹnu rẹ̀ jáde pé ẹ̀sà ìtọrọ nìyí. ìwà ń lò yín fi ń tọrọ. ìwà ń lò ó fi ń tọrọ. fún àwọn èrè rẹ̀. èrè rẹ̀. Yorùbá sọ pé. Yorùbá sọ pé. ọmọ ọmọ ẹni. ọmọ ọmọ ẹni. èrè ni. èrè ni. bí Yorùbá ti wí nù ni. àwọn tó jẹ́ èrè rẹ̀ ní fi ń tọrọ fún. àwọn tó jẹ́ èrè rẹ̀ ní fi ń tọrọ fún.
kàn ní malẹ̀ fún wọn. Ní ṣe ń kàn ní malẹ̀ fún wọn. Ìpè ẹ̀ méjèèjì. Ìpè ẹ̀ méjèèjì. Hasan. Al-Hasan. Hussein. Wal Hussein. Ẹ̀yin méjèèjì. Ẹ̀sà àtọrọ ni o. Ẹ̀sà ìtọrọ ni o. Kò ṣe pọ́ jẹ́ ẹ̀sà àtọrọ látàrí èmi tí mo jẹ́ ẹ̀sà ẹ̀dá Ọlọ́run tí ń tọrọ fún yín. Kìí ṣe tó jẹ́ ẹ̀sà ìtọrọ látọ̀dọ̀ èmi tí mo jẹ́ ẹ̀dá Ọlọ́run tí ń tọrọ fún yín nìkan máa. Kìí ṣe bẹ́ẹ̀. Kìí ṣe bẹ́ẹ̀. Ẹ̀sà ìtọrọ ni àwọn bàbá yín láwọn Látọ̀dọ̀ àwọn bàbá méjèèjì. yín láwọn méjèèjì. Àwọn méjèèjì. Àwọn méjèèjì. Ní jẹ́sà ìtọrọ látọ̀dọ̀ wọn Ní wá. já ẹ̀sà ìtọrọ látọ̀dọ̀ wọn wá. Fi zamanina hada. Fi zamanina hada. Olùwà ń lọ pé èdè tó. Òun làbá wa mú wa lọ́wọ́ pé yóò jẹ́ ìtọrọ rere. Kúrò àwọn olùkọ́ ni. Bọ́lá bàbá tó kọ́ ni. Ọmọ pé ń fi ṣe yín láǹfààní. Bàbá ní ọmọ ní pé àwọn òbí ṣe yín láǹfààní. Ó torí yín kọ́ wá ni. Bàbá náà torí yín kọ́ wá ni. Ọlọ́ba yìí. Ọlọ́ba yìí. Kana Nabiyyu sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ èèyàn kan tó ṣe wípé ní. Yu'awwizu A máa wá sọ al-Hasana wal-Husayna. fún ọmọ rẹ̀ tí ń jẹ́ Hassan àti Hussein. Wa yaqul. Ànábì a máa wá sọ báyìí. Inna abakuma Dáadáa ju bàbá yìí méjèèjì. kana yu'awwizu biha. Àwọn náà ni a máa fi ìtọrọ yìí wá sọ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn bàbá gbà yín. Àwọn bàbá àgbà yín méjèèjì náà fi ìtọrọ yìí wá sọ lọ́dọ̀ Ọlọ́run. Ismail Bàbá ńlá yín ti ṣe ànábì Ọlọ́run Ismail. wa Ishaqu. Àti bàbá ńlá yín ti ṣe ànábì Ishaq. Ala nabiyyina wa alayhim assalam. Àlàáfíà Ọlọ́run kó bá àwọn méjèèjì tọ́pọ̀ jù bẹ́ẹ̀ lọ kó bá ànábì tiwa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n láwọn méjèèjì ni wọ́n fi gbólóhùn náà tọrọ. Títí tó fi ń ṣe ẹ̀kọ́ fún àwọn Hassan àti Hussein. Bólàdúrà náà lọ. A'udhu bi kalimatillahi tamma. A'udhu bi kalimatillahi tamma. Min kulli shaytanin. Min kulli shaytanin. Wa hama. Wa min kulli aynin. Wa min kulli aynin. Lamma. Lamma. Sahih al-Bukhari. Sahih al-Bukhari. 3371. 3371. Aba mebe. Àbá mbẹ̀bẹ̀. Ẹ wo ẹ̀sà. Ọba ní ká wo ẹ̀sà. Ìtọrọ àdúrà. Látọ̀dọ̀ àwọn ẹ̀sìn. Látọ̀dọ̀ àwọn ẹ̀sà èèyàn. Tí wọ́n gbé kalẹ̀. Tẹ́ni tó wá lè ṣàjùmọ́ lọ. Tẹ́ni tó wá jẹ́ pé òun lè ṣàjù wọ́n lọ. Wà ń ṣàfihàn ẹ̀ fún Wọ́n wá ń ṣàfihàn ẹ̀ fún wa. Ṣàfihàn ilẹ̀ rẹ̀ fún wa. Nígbà tí wọ́n fi ń ṣàfihàn ilẹ̀ rẹ̀. Ọjà sí pé fún àwọn ọmọ rẹ̀. Fún àwọn ọmọ rẹ̀. Ọlọ́mọba àṣàlékún kẹ́kẹ́ bá ní Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá sì kọ́ wá. Kí n lè bá kọ́ bá kí n bá sọ. Kí bàbá lè bá kọ́ wá kí wọ́n lè bá sọ. Kí wàá bẹ ogbe Mùsùlùmí tàjọ wà. Kí bàbá wá bẹ gbogbo àwa Mùsùlùmí tàjọ wà níhìn-ín. Gbé ká bá wọn ké. Tẹ̀lé àwọn bàbá. Bá Ànábì ti ní jẹun. Bá Ànábì ti ní jẹun ní sallallahu alayhi wa sallam. Tí fi ń ṣe é. Tí fi ń ṣe é. Báwọn ọmọ ẹ̀. Fáwọn ọmọ ẹ̀ méjèèjì. Èyí tí ẹ̀sà ọmọ rẹ̀ ń bí fún. Èyí tí ẹ̀sà ọmọ rẹ̀ ò ní bí fún. Nana Fatima. Ridwanullahi alayha. Fún ọkọ ẹ̀. Fún ọkọ ẹ̀. Onímọ̀ àgbáyé. Onímọ̀ àgbáyé. Àfáà gbogbo àgbáyé. Àfáà gbogbo àgbáyé. Sayyiduna Ali. Sayyiduna Ali. Karramallahu wajha. Karramallahu wajha. Àwọn ọmọ yìí ní bí tọrọ àdúrà fún. Níṣẹ́ bí ń lẹ̀ fún wọn. Níṣẹ́ bí ń sẹ̀kọ́ fún wọn. Níṣẹ́ bí ń ṣe ìlànà pé ìlànà pé bẹ́ẹ̀ ti máa ṣe ní
náà ni o. ẹnìkan tó ṣàdúrà yìí. ẹnìkan tó ṣàdúrà yìí. yàá ìní. pẹ̀lú tí ń jẹ́ àdúrà yìí. àyàfi. àbáwá ìmọ̀mọ́ ajá mi wọ̀ fà. báwọn bá wá kọ́ wá báwọn. ẹ máa ṣe. ẹ máa ṣe. ẹ bá níbi tí máa ṣe. ẹ bá níbi tí máa ṣe. fáwọn ọmọ bẹ. fáwọn ọmọ mẹ. ó sì fi hàn wọ́n. ó sì fi hàn wọ́n. wípé àwọn bàbá àgbà méjèèjì. àwọn bàbá àgbà méjèèjì bí wọ́n ti ṣe nù. àwọn ni o. ọlọ́run wọlá gbogbo wọn. kó ṣe sùúrù kọ́dá kun. àkópè gbígbà rẹ̀. ọlọ́run fi ṣe yín lọ́ṣọ̀ọ́. ọlọ́run kọ́dá kun. ọlá ayé yín. ọlá tó fi yín rọ. òun ni yàkàlùkù máa yàṣá òwá yàkàtàrù. òun ni yàkàlùkù máa yàṣá òwá yàkàtàrù. ọlọ́run ní fàní ọlọ́run ní. ọlọ́run ní. yàkàlùkù. yàkàlùkù máa yàṣá òwá yàkàtàrù. wá yàkàtàrù. torí náà ẹ̀yin láàkè fún lẹ́ẹ̀kan ṣoṣo. àwọn àti ké fún yín lẹ́ẹ̀kan ṣoṣo. ẹ̀sán retí mẹ́ńbẹ̀ fúru àwọn bàbá wa tó bá ké fúru yín. ọlọ́kọ̀ bá àwọn bàbá wa náà. ẹ̀sán retí mẹ́ńbẹ̀ fún gbogbo orí wa. àwọn àti ká pé bismillahir rahmanir rahim. bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammadin. وعلى آله وأصحابه وسلم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين. آمين يا الله. بسم الله الرحمن الرحيم. التامة من كل شيطان وهامة ومن كل عين لامة. آمين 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 يا الله. بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد من شر حاسد إذا حسد ومن شر حاسد إذا حسد. آمين. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. آمين. الفاتحة. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. وعلى آله وأصحابه وسلم. آمين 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 يا الله. Àbálá fi yí lé Ọlọ́run lọ́wọ́. Lọ́nà tí àwọn ẹ̀sà èèyàn ẹ̀sà. àwọn ẹ̀sà èèyàn ẹ̀sà. Ẹ̀sà èèyàn ni wọ́n. Èèyàn ẹ̀sà làwọn náà. Èèyàn ẹ̀sà làwọn náà. Bí wọ́n ti gbé kalẹ̀ dúró. Wọ́n ti gbé kalẹ̀ nù. Àfihàn lé Ọlọ́run lọ́wọ́. Kó sì dákun. Àbẹ́ kó ṣe sùúrù. Àfikọ́ dákun kún. Ọlá ipá dákun. Nú ẹ̀bẹ̀ Ọlọ́run. Dákun ṣe sùúrù. Àfi bẹ́ẹ̀. Ọgbà á wọlé. Àmín. Bá a ti tọrọ yìí. Kó tó wá dákun ṣe sùúrù. Ìpìlẹ̀ dákun ṣe sùúrù. Ìyá abiyamọ ńlá kan ni. Ìyá abiyamọ. Tó tọ́. Tí èsì pàpà láyé. Tí èsì pàpà lági ìyá. Òun ló finú ṣoyún. Òun ló finú ṣoyún. Àkókò àti bímọ rẹ̀ tó. Àkókò àti bímọ rẹ̀ tó. Nílé ètò tọ́lọ́run. Nílé ètò tọ́lọ́run dá a sí. Gbogbo wọn lọ́kùnrin lóbìnrin. Gbogbo wọn lọ́kùnrin lóbìnrin. Ọlọ́run ni olùgbẹ̀bí rẹ̀. Ọlọ́run lolùgbẹ̀bí ẹ̀. Ó sì bí tílé tíbí Ìyá rere máa bí. tíya rere máa bímọ. Òótọ́ ebi wọ́n ń pa. Tòótọ́ ebi wọn ń pa á. Ó sì dìde kúrò nínú ẹ̀jẹ̀. Ó sì dìde kóònù ẹ̀jẹ̀. Tọ́tọ̀dọ̀ ẹ̀wà náà. Ó sì di àrò láti dáná. Ọmọ ti jẹ́ èrò láti dáná tí ó jẹ. Òkun láàyè kọ́kọ́ pé kóun túnra òun ṣe. Kò fún láàyè kọ́kọ́ pé kóun tún ara òun ṣe nítorí fòfò ebi ní ń bẹ pẹ̀lú ẹ̀. Ó sì di àrò. Bọ́ sí di àrò. Ọmọ rẹ̀ wá ń kíbò sí. Ọmọ rẹ̀ wá ń kíbò sí. Wẹ́ẹ̀. Ọ̀fẹ́ lè. Ọbẹ̀ lè. Bámọ̀ tó ń ṣe mọ́. Mọ́mọ́ ń tóun ṣe mọ́ Fún ẹkún ọmọ tuntun yìí. Ọmọ rẹ̀ tọ́lọ̀ ń bọ̀ yìí. Mẹ́mẹ́ bẹ́ẹ̀. Ní sàn dáná rẹ lọ. Ní dáná rẹ̀ lọ. Wọ́n sọ fún ọmọ rẹ̀. Ni wọ́n sọ fọ́mọ rẹ̀ pé Ṣé sùúrù ọmọ yìí? ṣe sùúrù ọmọ yìí. Dákun ṣe Dákun ṣe sùúrù. sùúrù. Dákun ṣe sùúrù. Dákun ṣe sùúrù. Ọ̀rá kùn lẹ́mìí. Ó á kún lẹ́mìí. Ó sọ pé Ilé ọmọ mi. ìrẹ́ ọmọ mi. A ní ọ̀dàkùn ó ṣe sùúrù. A ní ọ̀dà kò ṣe sùúrù. Ṣe sùúrù sáwà yìí. Ṣe sùúrù sáwà yìí. Bàbá bí Ọlọ́run pé ó ṣe sùúrù yìí máa Bàbá bẹ Ọlọ́run pé ó ṣe sùúrù yìí máa ṣe sùúrù ni. Ọkọ sí dèdè gbà. Ọba tí lè lé gbà Dá gbogbo àwọn aráàlú tòun. ní gbogbo àwọn aráàlú tó ń. Ni wọ́n ti kọ́tọ̀ lọ́hùn kọ́tọ̀ lọ́hùn. Wọ́n ti kọ́tọ̀ lọ́hùn kọ́tọ̀ lọ́hùn. Ọlọ́run ṣe dára àti kọ́ ti wọn. Tọ́lọ́ ń ṣe tán àti kọ́ tiwọn. Ọ̀rọ̀ náà mọ̀láìkà jìbìrì. Ọmọ màláíkà Jìbìrìlù. Sàlámù. Alayhi salam. Ọlọ́run rí gbogbo ojú wọn. Kọ́lọ́ rí gbogbo olú wọn. Ibi tí wọ́n ti Ibi bẹ̀rẹ̀. ni wọ́n ti bẹ̀rẹ̀. Débi ó dé dúró. Débi ó dé dúró. Mẹ́rẹ̀ẹ̀rin. Lóògùn mẹ́rẹ̀ẹ̀rin. Gbé Ó gbé láì ní mọ̀ nǹkankan. láì ní mọ̀ kankan. Bàbá kù sáàtà sánmà. Tọ́ bá kù sáátà sánmà. Tákùkọ tiwọn tó bá kọ lọ́dọ̀ tiwọn. Lákùkọ tiwọn tó bá kọ láwọn ìlú nì. Táwọn ará sánmà gbọ́. Lára sánmà gbọ́. Nígbà tó kọ nínú. Nígbà ọ̀kan ní ọwọ́ ní a tó ń kọ níhìn. Ọba dídè dèdè. Ọba dédédé báwọn nì. Wọ́n á kọ̀ lábàá. Kọ̀ wá yíjú ẹ̀ kó Wọ́n sókè. kọ́sọ̀ òkè wọn. Kọ́sọ̀ dilẹ̀ mọ́ wọn lọ́wọ́. Gbogbo wọn Kí bẹ̀rẹ̀ gbogbo wọn máa bẹ lẹ́ni tí a gbé sí ìsìn abáwọn. Gbogbo dúkìá wọn. Ó kù sáàtà kó rí báwọn. Ó kù sáátà kórí báwọn.
Ọlọ́run fún ìyá ọmọ yìí ní gbólóhùn yìí sọ. Ọlọ́run fún ìyá ọmọ yìí gbólóhùn tó sọ ni ló fún sọ. Wọ́n ní o ṣe sùúrù. Wọ́n ní ó ṣe sùúrù ọmọ mi. Ẹkún rẹ̀ yín dà mí láàmú. Ebi sì ń pa mí ni. Ṣe sùúrù. Wọ́n ní ọ̀dàkùn ṣe sùúrù. Wọ́n ní ọ̀dàkùn ṣe sùúrù. Bàbá lọ́dọ̀ àwọn ṣe sùúrù yìí máa ṣe sùúrù sá. Bàbá ní kọ́lọ́run ó ṣe sùúrù yìí máa ṣe sùúrù sá. Ọlọ́run ní wọ ẹ̀dá mi. Ọlọ́run ní wọ ẹ̀dá mi. Màláíkà Jìbìrìlù. Ọ̀gbọ́n tí ìyá bí a máa ń wí ni. Ó ní wọ́n ní. Ní abá ní kémi ó ṣe sùúrù. Bàbá ní kémi Ọlọ́run ó ṣe sùúrù èmi máa ṣe sùúrù. Òdìgbà tó wá ẹ̀sẹ̀ bẹ̀mí pé á sọ búrú. Òdìgbà tó wá ẹ̀sẹ̀ bẹ̀mí pé á sọ búrú ìsìbí ó ti wí nínú ọ̀rọ̀ tó sọ. Ó ti wí nínú ọ̀rọ̀ tó sọ ohun. Gbogbo àwọn aráàlú yìí. Gbogbo àwọn aráàlú yìí. Yẹ́sẹ̀ wọn débi tí wọ́n dé. Yẹ́sẹ̀ wọn débi wọ́n dé. Mo ṣe sùúrù fún wọn. Mo ṣe sùúrù fún wọn. Dáhùn padà síbi wọ́n wà. Allahu Akbar. Ládòkè. Ó sọ wọn kalẹ̀. Wọ́n mọ̀ pé kankan ń ṣe o. Ó sọ wọn kalẹ̀ báwọn padà sáyé wọn. Dákun ṣe sùúrù. Ó ní búre lọ́dọ̀ rẹ̀. Ó ní búre lọ́dọ̀ rẹ̀. Ó ní kàkún lọ́dọ̀ rẹ̀. Ó ní kàkún lọ́dọ̀ rẹ̀. Ó ní kókó. Ó ní kókó. Ó pàtàkì. Ọ̀pọ̀nlé ọyẹ́ sí. Ọ̀pọ̀nlé ọyẹ́ sí. Òbùkún. Onílò rẹ̀. Onílò ẹ̀. Àwìkún fún ọ. Àwìkún fún ọ. Lọ dákun. Kó ṣe sùúrù. Ẹni tó fi ṣe. Ẹni tó fi ṣe. Ìlérí fún wa. Ìlérí fún wa. Nínú ìlú yìí. Ọba dáadáa ọba wa ni. Ọba dáadáa ọba wa ni. Ọlọ́fà ọ̀fà. Ọlọ́fà ọ̀fà. Lóòrùn tó ní tẹ́mi yín wá mẹ́. Àìtọ̀rọ̀ fún. Pàtìtọ̀rọ̀ fún. Bàbá ìmáàmù yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ mo gbà bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ mo gbà bẹ́ẹ̀. Máa fi sọ̀rọ̀ ìtàbá wọn náà. Ọlá níbi sallallahu alaihi wasallam ọlá mẹ́ta mẹ́ta. Òwe yóò tọrọ fáwọn fún àwọn ọmọ yẹ́. Nítorí máa ń ṣe fún. Táàkùn ṣe bá wa náà. Ọlá mẹ́ta mẹ́ta. Àmín. Àmín. Àmín ya Allah. Àbáka gbogbo wa. Àbáka gbogbo yín. Àbáka gbogbo tá a wà yìí. Ẹni àtọ̀dọ̀ ẹ̀ wá. Bàbá wa ní ọba Mùsùlùmí. Ọba wa lọ́nà tó bá gbé والله يعصمك من الناس لا تخاف درك ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم آمين. Owó bá bàbá ti tọrọ yìí. Fẹ́ni àwa wá. Fẹ́ni àwa wá. Fẹ́ni tí àwa bá ẹni àwa wá lọ́dọ̀ ẹ̀. Fẹ́ni tí àwa bá ẹni àwa wá lọ́dọ̀ ẹ̀. Dẹ́kùnrẹ́rẹ́. Ọba àtẹ́lẹ̀ fún bàbá ọba lórí. Ọba lọ́rẹ́ tí ó bá gbé ẹ̀. Àmín wa mẹ́ta mẹ́ta. Àmín. Àmín. Àmín ya Allah. Bismillah. Subhana rabbika délẹ̀ ẹ̀yọ mẹ́ta mẹ́ta pẹ̀lú bismillah. Bismillahir rahmanir rahim. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun alal mursalin. Alhamdulillahi rabbil alamin. Àmín. Bismillahir rahmanir rahim. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun alal mursalin. Walhamdulillahi rabbil alamin. Àmín. Bismillahir rahmanir rahim. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun alal mursalin. Walhamdulillahi rabbil alamin. Àmín mẹ́ta mẹ́ta. Amina. Amina. Àmín ya Allah. Ọba ilé ibẹ̀.